láti mọ́tò lọ́jọ́ yọ òòjọ́ náà rúràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré. bẹ́ẹ̀ ni lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn ibà pàtàkì táwọn eré oníṣàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa. lágbo òṣèré ni ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀. ẹ wò ó ìgbà tuntun bá bàyè ní ṣe bá lẹ gbọmígbọmí ọkàn tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé. fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160 07038226160 lágbo òṣèré ẹ má mí sí ẹ. orúkọ tèmi ni Ezekiel Àtilọ́lá tí gbogbo èèyàn ń pè ní Tombolo. ohun tójú mi rí nídìí iṣẹ́ tíátà ó pọ̀ gan o lọ́dún yẹn tí mo wá. If I'm in the right place to say this, but if you are a married woman and you are supporting your husband and home financially, then he decides to get married to a second wife, please stop financing the home. Had some mental issues, is that correct? What's that about? I had heart pregnancy. You know, this is not a blame game. Àmọ́ yà mí lẹ́nu o, ọ̀rọ̀ tí bàbá sọ wọ́n pọ̀. Bó ṣe ń ya yín lẹ́nu bẹ́ẹ̀ náà ló ń yẹ̀ mí náà lẹ́nu wípé ṣerú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí àwọn gbajúmọ̀ òṣèré tíátà báyìí lásìkò tó yẹ kí wọ́n máa jẹ́ ọ̀rọ̀ ohun tí wọ́n fi ṣe ọwọ́ wọn ṣe níbẹ̀rẹ̀ ayé wọn ó wá di wípé story change nǹkan míì yí padà ẹ wò lábúrò ní jẹ́ tiwa o. bákan náà lórí ètò lágbo òṣèré ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó gbẹ orí ẹ̀rọ ayélujára kan nípa ti Emeka Ike ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré lẹ́yìn náà ọ̀pọ̀ nǹkan ló wá jáde èyí tó mú hájìyá kan tó rọ gbogbo àwọn ènìyàn wípé tọ́kọ ẹ bá lọ fẹ́ ìyàwó méjì tó bá jẹ́ ìwọ ló ń fìnáàsì fámìlì yẹn tó ń bomi rin ètò owó inú fámìlì yẹn tí ọkọ ẹ bá lọ fẹ́ ìyàwó kejì nǹkan báyìí ni kò ṣe ẹ máa gbọ́ lẹ́nìí ẹ farabalẹ̀ lórí ètò lágbo òṣèré ẹ̀yin obìnrin eyelashes mi ò ní kẹ́ má ṣoge o ṣùgbọ́n nígbà míì oge á máa yíwọ́ oge wo ló tún yíwọ́ báyìí tó wá sọ èèyàn kan di ẹni pé ó di èrò ilé ìwòsàn ẹ máa láǹfààní láti gbọ́ lónìí ẹ káàbọ̀ sórí ètò lágbo òṣèré ọdún ní mímì kì í ṣàmọ̀fọ́lọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí yín tòótọ́ Samuel Ògùnyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí apàtà ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀ awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà ìyẹn ètò tó bá mọ́gbó lórí lẹ́nìí lórí ètò lágbo òṣèré níkànnì BGI TV ǹjẹ́ ti gbọ́ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́n ti gbégi dínà àwọn orin tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ àfẹ́ gbórin orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan mọ́ bàbá wa tẹ̀ gbọ́ lórílẹ̀-èdè wa nǹkan báyìí lè máa ṣe orílẹ̀-èdè wo lélẹ́yìí ṣé eléyìí ò ní fà nǹkan lágbo àwọn gbajúgbajà olórin lórílẹ̀-èdè àgbáyé báyìí ẹ jẹ́ ká máa bá ètò yìí lọ gbogbo ẹ̀ lákòóyè yín tá a bá máa fi parí ètò lónìí ẹ̀dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lónírúurú Facebook gbàgede ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram gbàgede ìmọ̀ _22 lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube orí ẹ̀rọ ayélujára TikTok bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok ẹ jẹ́ ká máa jókòó mọ̀lùbọ́ lápá abẹ yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí YouTube yẹn ẹ má gbàgbé láti subscribe o kẹlẹ̀ máa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ ọjọ́ kan lẹ́ẹ̀kan sí lórí YouTube bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́ ó yá ẹ jẹ́ ká tẹ̀sọ̀ wájú ẹ má yẹ kí n dá yín lágara ọ̀rọ̀ ọ̀sán láàrin ajé ni mo ní pẹ̀kọ́rọ̀ lórí ètò lágbo òṣèré lẹ́nìí ohun ìbànújẹ́ ló jẹ́ fún mi nígbà tí mo rí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ṣe bẹ́ẹ̀ tó ń já rìnrìn mi ò kọ́kọ́ wò wípé kí ló lè fà á tí irú nǹkan báyìí fi máa ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tó dàbí àgbà ọ̀jẹ̀ nídìí eré tíátà ẹ mọ̀ pé lọ́pọ̀ ìgbà láti mú àwọn oríṣiríṣi òṣèré tíátà tó jẹ́ pé àwọn èèyàn pa wọ́n tì nígbà kan tí wọ́n rí ọwọ́ mú lọ sẹ́nu mọ́
tí wọ́n á di ẹni tí ń tọrọ owó káàkiri. Kódà àwọn èèyàn kan tún bu ẹnu àtẹ́ lù wọ́n wípé wọ́n ń dójú tì àwọn lágbo òṣèré nípasẹ̀ bí wọ́n ṣe ń ṣe ìtọrọ owó tí wọ́n ṣe ń béèrè fún ìrànlọ́wọ́ káàkiri yìí. Àwọn èèyàn bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn tí wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn gbajúgbajà òṣèré tíátà tí wọ́n ń pè fún ìrànlọ́wọ́. Ìkan ló tún wá ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ṣe rántí gbajúgbajà olórin òṣèré ni òṣèré tíátà tá máa ń sọ̀rọ̀ nípa eré orí ìtàgé sinimá àgbéléwò ní ti ilẹ̀ Yorùbá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ezekiel Atilọ́lá. Ẹ lè má mọ̀ pẹ̀lú orúkọ rẹ̀ gangan ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn mọ̀ pẹ̀lú orúkọ ìnagijẹ rẹ̀ tí àwọn èèyàn mọ̀ sí Tombolo. Tombolo yìí ó kópa pàtàkì kan nínú sinimá àgbéléwò tí Òjòpá Gogo tó ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ́dún náà, sinimá ta pè ní Mákànjẹ. Ẹ rántí, ẹ̀yin tẹ́ bá wò ó, tẹ́ bá ti wò ẹ máa rántí. Ó ṣeéṣe káwọn Indomie generation kí wọ́n má lè mọ ohun tí à ń sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pẹ́ lókè rúpẹ́ ẹ rántí sinimá Mákànjẹ yìí. Tombolo kópa pàtàkì, ìyẹn ló fi ṣe bẹ́ẹ̀ ló fi dàbí pé gbogbo èèyàn mọ̀ dáadáa. Ṣùgbọ́n lẹ́yìn náà àti ṣáájú sinimá yẹn ó ti kópa lóríṣiríṣi nínú àwọn sinimá tíátà yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn èèyàn kọ́kọ́ kẹ́fìn rẹ̀ nígbà kan ní ìlú Abẹ́òkúta tí ó ń ṣiṣẹ́ ọ̀kadà. Ṣùgbọ́n àwọn èèyàn kan wò pé bóyá bàbá yìí kàn fi yẹn pa wọ́dà ni, bóyá kò fẹ́ gbọ́kànlé iṣẹ́ tíátà lọ títí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta bẹ́ẹ̀ lọ tó fi di ọdún kẹtàlá, èèyàn kan ló tún wá padà rí. Àṣepé àwọn èèyàn kan ti ń rí dáadáa, àwọn kan ti rí ní ìbẹ̀rẹ̀kòdó ẹlẹ́gà, àwọn kan ti rí nípa iṣẹ́ ibi tí bàbá yìí ti ń fi ọ̀kadà ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ láti rí pé òun náà jẹ́ ènìyàn láwùjọ. Àwọn èèyàn ń wò lóòótọ́ ṣùgbọ́n wọ́n wò pé bó ṣe yan ti ẹnìyẹn kì í ṣe bẹ́ẹ̀ o. Bàbá náà lẹ́ ń wò yìí tó wá di ọlọ́kadà lẹ́yìn ọdún mẹ́tàlá ni bàbá yìí, láàrin ọdún mẹ́tàlá ni bàbá yìí ti ń ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n tó wá mú wa gbé ọ̀rọ̀ yìí jáde ni wípé tí Ọlọ́run bá dé, ta ló lè sọ wípé òun fẹ́ dá Ọlọ́run dúró? Èmi gbàgbọ́ wípé tó bá nídìí fọ́nrán bàbá yìí, àmọ̀ràn bàbá yìí àti ẹni tó wà lọlé rẹ̀ àti bí wọ́n ṣe ń pè fún ìrànlọ́wọ́ fún fọ́nrán náà ní járìn rìn lórí ẹ̀rọ ayélujára. Kì má dá yín lágara ọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ sí bàbá yìí gangan? Kò kú o, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀, kò fọ́jú, kò sí nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yà ara rẹ̀ ó pé síbẹ̀. Ṣùgbọ́n ohun tó ń ṣe àwọn èèyàn ní kàyéfì ni wípé bàbá yìí di ọlọ́kadà. Àwọn èèyàn kan kódà wọ́n fi ìgbésí ayé ẹ̀ wọ́n fi wí àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí wípé wọ́n ti lọ gan bí àṣà àwọn eléyìnbó, wọ́n ti lọ fà nídìí iṣẹ́ tíátà yìí. Èyí tó wá mú káwa mẹ́nu bà á lẹ́ni ni wípé àwọn èèyàn rí ní tòótọ́, ẹ má jẹ́ ká máa fojú tẹ́ńbẹ́lú àwọn èèyàn kan tá bá mọ̀ pé wọ́n nílò ìrànlọ́wọ́. Igi kan ò lè dágbó ṣe. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlámídé Sulaimon, òun ló ṣe bẹ́ẹ̀ lórí ìrìn àjò rẹ̀ wá sí ìlú Abẹ́òkúta láì mọ bàbá yìí rí. Bó ṣe dé ìlú Abẹ́òkúta yìí, òun náà bá kẹ́fìn bàbá yìí wípé mo rántí bàbá yìí, bàbá tí wọ́n ń pè ní Tombolo rèé. Nínú sinimá oríṣiríṣi wọ́n ti bá Yínká Quadri, Ògògó, Òjòpá Gogo, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti di ńlá lẹ́nu iṣẹ́ tíátà, wọ́n ti bá wọn kópa dáadáa nínú sinimá àgbéléwò. Nígbà tí arákùnrin yìí wá rí wọn wá ní èmi náà agbórí ẹ̀rọ ayélujára padán ni táwọn èèyàn ń pè ní social media influencer. Ọ̀nà wo ni mo lè fi gbà ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí? Lòun náà bá ṣe bẹ́ẹ̀ ló gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó lè ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún bàbá yìí. Ẹ máa bá mi bọ̀ lórí ètò lágbo òṣèré. Kí lójú bàbá yìí rí gan lágbo òṣèré? Kí lójú bàbá yìí rí níbi iṣẹ́ tíátà kó tó wá di pé ó já síbi tí bàbá yìí ti di ẹni tí ń wọ ọ̀kadà fún ọdún mẹ́tàlá? Ẹ gbọ́ ìrìn àjò bàbá yìí ká wá lọ síbi tó yẹ kọ́rọ̀ lọ gangan lórí ètò lágbo òṣèré. Orúkọ tèmi ni Ezekiel Atilọ́lá tí gbogbo èèyàn ń pè ní Tombolo. Ohun tójú mi rí nídìí iṣẹ́ tíátà ó pọ̀ gan o. Lọ́dún yẹn tí mo wá bá wọn wá sí Ìbàdàn, a fẹ́ ṣe póstà.
kò sówó mo gbé mítà lé wa mo gbé wá sí Ìbàdàn àwa ta pé kátàlì lè rówó ṣe kíní bàtà ṣe pósítọ̀ wọn náà tán tá a gbéra tá a lọ káàkiri a lọ kiri a lọ dé òmu bàtà máa dé ìlú kan tó ń pè ní Ẹdún Àbọ̀n aga síbẹ̀ yẹn kò sí owó láti fi jẹ àbí láti fi mú àwa sì jẹ́sítà lọ èmi àtòjúpágbó àti Ọ̀túnba àwa sì jẹ́sítà lọ àwọn ọ̀gá náà jáde lọ wọ́n wá àwọn olùrànlọ́wọ́ lọ bá àwọn tó máa bùn wá lówó níbi tí àwọn ọ̀gá wa ti lọ bá àwọn kan nínú ilé wọ́n ṣe dá wọn jókòó nìyẹn wọ́n ṣe pọ̀lọ́pàá wọ́n ṣe kó wọn lọ sí station nìyẹn kábẹ́lẹ̀ máa wá àwọn ọ̀gá lóbi tí wọ́n wà àkàrí mọ́tò yẹn tó ń bọ̀ ni wọ́n ṣe ń dá wọn dúró nìyẹn pé àwọn ọmọọṣẹ́ mi náà àwọn ọmọọṣẹ́ mi ni wọ́n rọ́ wa ó dínú mọ́tò yìí ó di station wọ́n ní wọ́ọ́ lọ irú kílélé wọ́n ṣàbà bẹ àwọn ènìyàn pé báyìí wọ́n ṣàbà bẹ wọ́n sáà rí ojú rẹ̀ àti àánú Ọlọ́run gbà lọ́dọ̀ wọn fi wá sílẹ̀ ojú mi rí tó gan lẹ́yìn ìgbà yẹn mo padà sílùú wa wọ́n kọ́ fẹsẹ̀ dùn mí tọ́jú pé ẹsẹ̀ méjèèjì báyìí ó so báyìí ni Ọlọ́run ló ní kí n ní àwọn ọmọ ìyá tó dáa àwọn nọ́mbà mi. orúkọ mi ni Ezekiel Atilọ́lá. Ezekiel Atilọ́lá. tí gbogbo èèyàn mọ̀ sí Tombolo. Tombolo. ọmọ bíbí ìlú Àgbàrẹ ni mí ní Òkè Ògùn ọ̀nà Ṣàkí ọmọ Àgbàrẹ ni mí. Bàbá ṣé ẹ̀yin ni a máa ń rí inú torí ẹ má bínú torí ojú ó máa ń jọra ohun bíi méjì ṣé ilẹ̀ máa ń rí inú àwọn fíìmù tó máa ń ṣe tó máa ń ti babaláwo tó máa ń ti ọba tó máa ń rí tinú wa máa ń du ìgbà táwọn kékeré ṣé ẹ̀yin ní abẹ́ ìkọ́ àbí ẹ mọ̀ pé Ọlọ́run máa ń dáyàn méjì. èmi gangan lèmi èmi náà ni. ẹ̀yin kọ́kọ́ lẹ́yìn. bẹ́ẹ̀ ni wọ́n ní pẹ̀lú mi ìṣèlú èmi ni. èmi ni Tombolo. Tombolo. bẹ́ẹ̀ ni. Bàbá kí ló wá dé tó fi wá jẹ́ ọ̀kadà torí ó ti pẹ́ láti rí láti mọ̀ kí ló wá dé kí ló ṣẹlẹ̀. tó ọ̀hún gbogbo láyé ọwọ́ Ọlọ́run bá ló wà. kábíyèsí. ẹ̀dá òdìdẹ gbọ́dọ̀ sáré kọjá kádàrá torí pé Ọlọ́run bá ló ní ohun gbogbo ló ní dédé òun ló ń pín bó ṣe wù ú èmi dẹ̀ wá pé aláàánú ni Ọlọ́run mo dẹ̀ wá pé Ọlọ́run ní ó ní bí ayé àti ọ̀run tilẹ̀ kọjá lọ ó ní gíngín náà ọ̀run kan kì yóò lọ láìṣẹ ní ìrora mi pín lọ́jọ́ kan mo ṣàmù pé ọjọ́ kan Ọlọ́run á pàṣẹ ìgbẹ̀mí náà ìgbẹ̀mí á dìbò. Bàbá báwo ló ṣe jẹ́ àwọn ọmọ yín kọ́ ìyàwó yín kọ́ àwọn fámìlì yín kọ́ ṣé ibi tá à ń gbé lélẹ̀. bẹ́ẹ̀ ni ibi tí mo gbé. èló lẹ́ ń san. 2,000 naira ní per month. 2,000 naira per month. ilé yìí how many room. àtòkè àti ilẹ̀ rí 20 room ni. 20 room lẹ́yìn kọ́ lẹ́ ń gbé 20 room. èmi nìkan kọ́ o room lèmi ń lò. ok room péré. iná lèmi ń lò. lẹ́ ń lò. bọ́ báwo wá ṣe láti iṣẹ́ tátíà dé orí ọ̀kadà bàbá. nígbà tí torí iṣẹ́ wa kọ́rọ̀ wa kó ṣàánú wa ni. kábíyèsí. torí pé iṣẹ́ tá à ń ṣe lájọ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà mo ní ṣe mi ì tí lè sọ pé wá pé mú kàn tí ẹ lọ sí location kan fún mi ní owó ńláńlá kan gbòógì pa báyìí kò sí. a dẹ̀ máa gbọ́ bùkátà jẹun mi ò dẹ̀ mọ bí ẹ̀ ṣe máa ń ká lọ ilé ká lẹ̀ nínú omi ò lè kódà kẹ́mi àdélu mi gan-an mọ̀ pé mi ò ń ṣọ̀lẹ máa ń ṣiṣẹ́ kẹ́mi àwọn ìlú mi mọ̀ mí pé yes mi ò ń ṣọ̀lẹ torí wọ́n ní ọmọ alágbá kì í yọ̀lẹ tó mi ò ń ṣọ̀lẹ ẹ̀mọ̀ pé Ọlọ́run ọba ló ń báyìí. àti ó ti wọ̀n pé ẹ̀ ń ṣọ̀lẹ torí àwọn kan kọ́mẹ́ǹtì ó ní ìgbà tó ń rí pictures yín àwọn kan ní wọ́n fẹ́ cash out yín àwọn kan wá ní rárá o pé àwọn ti rí for the past 3 years tẹ́tí ń gun ọ̀kadà lábẹ́òkúta àbá ti tọ́ mi yẹ̀ tẹ́tí ń gun ọ̀kadà bàbá. tó 15 years mo máa ti délé ikẹ́. 15 years. bẹ́ẹ̀ mo dẹ̀ gbà mo dẹ̀. tẹ́tí ń gun ọ̀kadà. mo dẹ̀ wà ń bàdàn gan-an mo gbọ̀kadà ń bàdàn náà. ẹ gbọ̀kadà ń bàdàn náà. bẹ́ẹ̀ni. gba ẹ lẹ́sìn àtò. bẹ́ẹ̀ni mo. ẹ dẹ̀ ń fi ọ̀kadà ẹ fi ń ṣe jẹun. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. kábíyèsí Elédùmarè bàbá ta ló lọ ọ̀kadà yìí. èmi kọ́ mo ní ọ̀kadà o. ẹ̀yin kọ́ lẹ́nu ọ̀kadà. mo gbà á ní ìsọ̀lùmẹ̀ torí gbà tí èmi náà ní ọ̀kadà kan tẹ́lẹ̀ mo ní ọ̀kadà kan tẹ́lẹ̀ tí mo rà wọ́n dẹ̀ jí ọ̀kadà yẹn gbé nígbà yẹn. ọjọ́ ọ̀kadà yín gbé. mo ti location kan dé
mo ti location kan dé ní. o ẹ witness ẹ. bẹ́ẹ̀ni wọ́n jí gbé. ẹ ṣẹlẹ̀ ọ̀kadà bàbá. wọ́n bọ̀ lọ́dẹ láti tíátà ìjọ yẹn náà gòkè lọ kò pé 5 minutes báyìí wọ́n yẹ pàkẹ́ báyìí mo sọ̀rọ̀ pọ́n náà bọ́ sàn wọ́n yẹ jí gbé tán gbé lọ nìyẹn kò pẹ́ ẹ̀nà mọ́sánká ọ̀kadà wọn dà. màmá sẹ́yìn náà witness ẹ̀. gbogbo àwọn labour wọn náà witness yìí o. kábíyèsí Elédùmarè ní gbọ́ yín bàbá. tí ọ̀kadà yín gbé bàbá. so báwo lẹ ṣe ń sanwó installment eléyìí sà. Mo ń san ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni 15,000 naira per week lọ́sọ̀ọ̀sẹ̀. per week lọ́sẹ̀sẹ̀. so a ti mọ iṣẹ́ ọ̀kadà lè wá gbé sílẹ̀. Iṣẹ́ kọ̀ọ̀kan tí àwọn kọ̀ọ̀kan bá pè mí ni mo máa ń lọ lé wọn lè ní mádìlú ààrẹ ìgbà ìfẹ́rẹ́ kó sí sọ́kadà yìí alẹ́gbà máa ń mi ò tẹ́sí. wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀kadà lẹ̀ ń gun ẹ̀ ọ̀kadà lẹ̀ máa gbé lọ location bí èlò náà máa fún yín location. ẹlòmíín lè fún mi ẹlòmíín lè pẹ́ gba 5,000 naira kẹfì ra epo sí mọ́tò màá ní àbíkẹ́ fi epo sọ́kadà yìí màá ní òkè wẹ́. ọ̀hún dẹ̀ ní fún yín lówó iṣẹ́. ó ti tán náà nìyẹn. tó ti lò yín tán báyẹn pé bíi pé bẹ́ẹ̀ ṣe jẹ́ òṣèré àgbà òṣèré inú fíìmù ìjọsìn Yorùbá. wọ́n yẹn ṣe náà nìyẹn. àwọn ọmọ yín kọ́ bàbá. ọmọ mi kan wà ní skul kan wà lẹ́kọ̀ọ́. iṣẹ́ ọ̀kadà yìí náà lẹ fi ń gbọ́ wọn. iṣẹ́ ọ̀kadà yìí náà lẹ fi ń rán wọn lọ sí skul. kábíyèsí Elédùmarè. bàbá Tombolo alẹ́ rí yìí o gbogbo ọ̀nà ńlá kalẹ̀ yìí o ẹ̀yin olólùfẹ́ mi ilé bàbá la wà yìí ọ̀rẹ́ǹtì bíbá yìí ni bọ́ bàbá ṣe wish láti fi gbogbo àwọn èèyàn wọn ibi tẹ́ ń sùn sí ṣé a lè lọ síbẹ̀ ó yá ṣé ká lọ bàbá fẹ́ lọ fi ara wọn hàn wá ẹ já lọ. òkè la ń gbé. àdúgbò bàbá lẹ rí o Abẹ́òkúta lẹ ń wò yẹ o ibi tí bàbá gbé lélẹ́yìí o pásẹ̀jì wọn lélẹ̀ tó bright. lọ́la bàbá la fẹ́ wọ̀ yìí o bàbá ló sílẹ̀ kúkú ara wọn. ibi tí bàbá dáadáa bàbá rere bàbá Tombolo gbélé léyìí o èrú ń péré odidi Yorùbá àtọ̀ ẹ wo ibi tó ń gbé o ókè àwọn iṣẹ́ tẹ fi máa ń ṣiṣẹ́ nìyẹn o. ìkànnì ọ̀tẹ́lẹ̀ bá mọ̀ pé confam òṣèré nu eléyìí kò ń ṣègùn ògùn kọ́ lásán ni òun ni o lásán ni o ìkọ́ tó fi máa àtì òun rèé ike ló wà nù ẹ̀ wọ́n á fi aṣọ òun rèé lébọ̀ wọn ni àwọn tó ẹ̀dọ́ ṣẹ́dọ́ bébí wáyé èwo ni yá èwo ni iye so bàbá ni bàbá so kí lẹ wá fẹ́ kí àwọn èèyàn ṣe fún yín. mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi mo lè tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá torí pé aláàánú lọ́rùn bá Ọlọ́run ló jẹ́ kí ọjọ́ ìní kó wáyé Ọlọ́run bá ni mo dúpẹ́ fọlọ́run ọba àwọn ọba kábíyèsí ọba lónìí ọba títí ayérayé ẹ̀ nípẹ̀ ọba tó mọ gbogbo tó lè ṣe ohun gbogbo mo dúpẹ́ fọlọ́run ìkan tó mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà ò ṣe wọ́n ṣàánú mi torí Ọlọ́run ìwọ́lé mi ò ṣàánú fáwọn tí mi ò ṣàánú àánú ni mo bèrè fún lórí máa ń sọ fọlọ́run pé Olúwa fáṣọ ẹ̀gbẹ́ mi náà yá ṣẹ̀gàn mi dògbò oore tójú òrí tétí ọ̀gbọ́ tẹnu oròyìn rẹ̀ tí màá ti pa ẹsẹ̀ tí wọ́n á ti pẹ̀sẹ̀ ní yìnyín lógo tó ń ti pẹ̀sẹ̀ mọ́ títí tó bá gbára rẹ̀ Olúwa ṣe fún mi gbogbo àti máa ń sọ ló kàn ṣàánú mi tó oore tójú òrí títí ọ̀gbọ́ tó ń ti pẹ̀sẹ̀ mọ́ títí tó bá gbára Ọlọ́run kàn ṣàánú mi mo ní ilé ìṣàánú. ọmọ Nàìjíríà òun lẹ ti gbọ́ yẹn o bàbá wa bàbá rere
kí ló fún lẹ́mí. Ezekiel àti Lọlá. Ezekiel àti Lọlá wọ́n ní káwọn ọmọ Nàìjíríà ṣàánú wọn. Ọ̀kadà ni bàbá ń gùn tó fi ń wá àwọn ọmọ lọ sí school. Ọ̀kadà bàbá ń gùn tó fi ń jẹun. Bàbá yìí wọ́n wà nínú àwọn fíìmù injustice lọ́jọ́ tó ti pẹ́ tó máa ń hà tó máa ń pa wá lẹ́rìn. But ẹ jọ̀ọ́ mi ní post account number mi. Account number ni bàbá gọ́gọ́ máa pè. Àwọn gọ́gọ́ ló máa ń fọ́ ẹ̀nà àwọn pé account number wọn. Ẹ pè account number yín bàbá mi. 10. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́ lórí ọ̀rọ̀ bàbá yìí. Ṣé bàbá yìí ṣó yẹ lẹ́ni tí wọ́n ṣàánú fún àbí kò yẹ lẹ́ni tí wọ́n ṣàánú fún? Pẹ̀lú gbogbo àlàyé ọ̀rọ̀ tí wọ́n rò kalẹ̀ yìí, inú mi dùn wípé bàbá yìí náà pẹ̀lú gbogbo ìgbésí ayé wọn, wọ́n mẹ́nuba ọ̀rọ̀ kan nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ tẹ́rí yẹn. Wọ́n ní kínkínní nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Wọ́n mú ẹnuba ọ̀rọ̀ kádàrá ènìyàn wípé ibi tí ẹ̀dá bá máa gbà kọjá nílé ayé kò ní ṣaláì gbà kọjá. Ṣé ká sọ wípé bí àkọsílẹ̀ ṣe wà fún bàbá yìí ni ohun tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ kí eléyìí tó fẹ̀jú kẹ̀kẹ́ síta? Ẹ wá wo bàbá yìí, ẹ wò ó, ṣá lè sọ pé bàbá yìí wọ́n ti ṣiṣẹ́ eré tíátà rí? Ṣé a máa sọ wípé bàbá yìí ó ti kópa pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn nídìí iṣẹ́ tíátà? Bàbá yìí ó wá di ẹgbọ́n pé wọ́n tún jí ọ̀kadà bàbá yìí, ẹgbọ́n nígbà tí wọ́n kọ́kọ́ sun tójú wọn rí nídìí iṣẹ́ tíátà. Wọ́n tún wá sọ ọ́ di mímọ̀ ohun tí ó ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ fi rí báyìí bó ṣe rí. Èmi gbàgbọ́ wípé Ọlọ́run tó ń ṣe ọbẹ̀ kò tí kúrò nídìí àrò. Òrùn tó ń bẹ lókè yìí ó tó aṣọ ọgbẹ. Ìgbà mélòó ni Ọlọ́run fi yí kádàrá èèyàn padà? Ìgbà mélòó ni a fi ń gbé aṣọ ògo wọ ẹ̀dá tuntun tí ayé ń wo aṣọ àkísà lọ́rùn rẹ̀? Ọ̀rọ̀ bàbá yìí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ènìyàn kẹ́ wò ó dáadáa. Mo sì mọ̀ wípé ti bá mi fi ọgbọ́n làákàyè ti bá mi fi gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wá dìde ìrànlọ́wọ́ fún bàbá yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí, ẹ ṣe ìrànlọ́wọ́. Kódà bó o bá lè ṣe ìrànlọ́wọ́ owó, ṣe ìrànlọ́wọ́ àdúrà fún bàbá yìí. Ṣe ìrànlọ́wọ́ pé k'Ọlọ́run darí aláàánú. Ọ̀pọ̀ lẹ́ni tí tó ń béèrè fún ìrànlọ́wọ́ ṣùgbọ́n àwọn èèyàn wọn ò ní kọbi ara síbẹ̀. Tó bá lè ṣàdúrà pé aláàánú kan bí ẹgbẹ̀rún ènìyàn, Ọlọ́run bá wa darí ẹ̀ sọ́dọ̀ bàbá yìí, kóun náà lè fi ìṣẹ́ àti òṣì pìtàn kó gbàgbé iṣẹ́ ọ̀kadà. Ẹ má gbàgbé kan tí ọ̀kadà bàbá yìí o. Gbogbo àwọn kan wọ̀nyí lèmi ní kí n mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí ó ṣe ń lọ lágbo àwọn òṣèré. Lọ́nà kan tàbí lọ́nà kejì a lè yọ bàbá yìí kúrò lágbo òṣèré, torí nínú ìtàn ìgbésí ayé wọn àwọn náà ti láǹfààní láti kópa pẹ̀lú àwọn jàǹkànjàǹkàn ènìyàn lágbo òṣèré. Ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ fún bàbá Ezekiel àti Lọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tombolo. A ní firú ẹ̀ gbà fún wa o. Ẹni tó kàn ló lè sọ o. Láburú níbi kò ní kàn wá láṣẹ ọba mi aláwùrábí. Ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ṣìbóhùn lọ lẹ́nu kejì rẹ̀, gbìyànjú kó ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí. Bàbá yìí wọ̀ tiẹ̀ torí pé òun náà ti kò jẹ́ àgbàyẹ̀yẹ́ tí ó fi ọjọ́ ayé ẹ̀, àárọ̀ ọjọ́ ayé ẹ̀ tó fi ṣe kíni, tó fi tàfàlà dànù. Òun náà lẹ́rí yẹn ṣe. Lọ́nà kan tàbí lọ́nà kejì àwọn náà ẹ jẹ́ ká gbọ́nà eléyìí láti fi ṣàánú fún bàbá yẹn lọ́nà kan náà tá a bá lè ṣe láti ṣàánú fún bàbá Tombolo. Èmi nígbàgbọ́ wípé gbogbo ìrànlọ́wọ́ tá a bá ṣe yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a lè dáwọ́ bò ó mọ́lẹ̀, gbogbo ẹ̀ ló máa tú síta. Ìgbà wo ni gbogbo kìíní bẹ̀rẹ̀ sí ń jà rìn lórí ẹ̀rọ ayélujára social media tó fi jọ́dọ̀ tiwa náà? Ẹ jẹ́ ká fi ọ̀nà eléyìí náà ká fi gbà ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí kóun náà lè mọ̀ wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́yinjú àánú ni wọ́n mọ̀ pa òun tì. Wọ́n fi àárọ̀ ọjọ́ ayé wọn wọ́n fi ṣiṣẹ́. Wọ́n fi ìgbésí ayé wọn wọ́n fi ṣiṣẹ́ iṣẹ́ tíátà. Ìgbà tó wá kù díẹ̀ kí wọ́n bọ́ sí alẹ́ wọn, wọ́n wá ń ṣiṣẹ́ ọ̀kadà. Wọ́n dẹ̀ fi rán ọmọ wọn lọ sí ilé ìwé. Ẹ dákun ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí.
wọ́n jí ọ̀kadà wọn gbé ojú ẹni máa láàárín ọ̀nà. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lọ́dọ̀ ti bàbá Tombolo Ezekiel àti Lọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tombolo gbajúgbajà òṣèré tíátà àgbà ọ̀jẹ̀ ni wọ́n, àgbà ọ̀jẹ̀ ni mo lè fi gbogbo ẹnu sọ. Èyí tó kàn lórí ètò lágbo òṣèré òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà òṣèré kan. Nígbàtí mo kọ́kọ́ mú wá lọ́dún ní kì í ṣe lọ́dún lọ́hùn lọ́sẹ̀ tá wà yìí náà ni ibi tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olóòtú kan. Ó sọ̀rọ̀ gbogbo bí ìgbésí ayé ẹ̀ ṣe rí, bí obìnrin tó pè níyàwó bí wọ́n ṣe yí kádàrá rẹ̀ dà, bí wọ́n ṣe fẹ́ sọ di ẹni ilẹ̀ pátápátá ṣùgbọ́n tọ́lọ́run ò gbà. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé mo máa ń sọ fún yín pé àwọn gbajúgbajà òṣèré yìí àwọn èèyàn kan wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń ṣe pé ẹni yìí bí irú ẹni yìí ni mo fẹ́ dà lókè erùpẹ̀ àti pé bó ṣe ń lo ìgbésí ayé ẹ̀ èmi náà fẹ́ lo ìgbésí ayé mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu Emeka Ike, ìjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin kan tó fi ọjọ́ ìgbéyàwó tó ti ń palẹ̀mọ́ àti ṣe ìgbéyàwó rẹ̀ gẹ́lẹ́ tó gbọ́ ọ̀rọ̀ yìí tó wo ìfọ̀rọ̀wérọ̀ yìí pé ìyàwó rẹ̀ ṣerú eléyìí fún ẹ, ìgbéyàwó tóun fẹ́ ṣe yìí òun mú wá sí ìdádúró. Ó sọ̀spẹ́ndì ètò ìgbéyàwó torí nǹkan wọ̀nyí. Torí ẹ̀ mo ṣe sọ fún yín wípé gbogbo nǹkan táwọn òṣèré yìí máa ń ṣe ń gbà mí àwọn èèyàn ń wò ó. Ó dẹ̀ sọ pé kí n tó tẹrí bọ ìgbéyàwó pẹ̀lú ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ Emeka Ike, gbogbo tó sọ láíláí mi ò tí lè ṣe ìgbéyàwó ní ìsìn. Ẹni tó ti ń ṣe ìpalẹ̀mọ́ ètò ìgbéyàwó ẹ̀ ó dẹ̀ fi gígùn lápá bẹ́ẹ̀. Nǹkan míì tó wá ṣẹlẹ̀ wo ti Emeka Ike o. Lẹ́yìn ìgbà tó wá ṣẹlẹ̀ arábìnrin kan náà wá jáde, ó sọ̀rọ̀ eléyìí sí àwọn ìyàwó ilé àbí obìnrin tó bá kojú irú ìṣòro tóun mẹ́nu bà yìí nínú ìgbésí ayé wọn. Tá bá sọ̀rọ̀ nípa ìgbéyàwó, ó ní tí ọkọ rẹ tó bá jẹ́ pé ìwọ ló ń fìnáǹsì ìdílé rẹ tí o dẹ̀ lọ́kọ tó jẹ́ pé ìwọ ló ń fìnáǹsì ẹ̀, tí ọkọ ẹ wá wò ṣùṣù tó lọ gbéyàwó kejì wá sí ilé, ó ní ìrànlọ́wọ́ tó ń ṣe yẹn, ìrànlọ́wọ́ owó tó ń ṣe fún ìdílé yẹn kò dáa dúró. Ẹ gbọ́ mi dáadáa, ó ní tó bá jẹ́ ìwọ ló ń fìnáǹsì ìdílé rẹ tí ọkọ ẹ wá lọ mú ìyàwó míì wá, wọ́n ní kò dáa dúró. Ájíà yìí sọ̀rọ̀, ó tún sọ ní mímọ̀ pé ó tún wo ara rẹ̀ pé ṣé èmi ló yẹ kí n sọrú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn èèyàn kan gbọ́ ọ̀rọ̀ yìí wọ́n sì mú lò, wọ́n dì mú. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n dànù wípé kí leléyìí sọ, ìwọ gan tó tí ì wà nílé ọkọ kí ló wá fẹ́ máa sọ fáwa tá wà nílé ọkọ. Ẹ gbọ́rọ̀ láti ẹnu Ájíà yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ohun tí ó fà á ọ̀rọ̀ tó sọ yìí débi tó dúró láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ yìí, ohun tí ọ̀rọ̀ Emeka Ike ẹ ṣì máa wò yẹn náà, ẹ wo ti arábìnrin yìí náà. I don't know if I'm in the right place to say this, but if you are a married woman and you are supporting your husband and home financially, then you decide to get married to a second wife, please stop financing the home. I know this video will not sit well with some Muslim men, but then I will still say what I want to say. If your inconsiderate polygamist husband is bold enough to take in another woman when he clearly knows that his finances alone cannot keep the home running, and you've been the one lifting the whole weight off his neck, drop the whole responsibility on him. He should be prepared to shoulder the responsibility of both women with his full chest. If someone who is still crawling with support tries to run, let him do it. His body will tell him. Mummies, use your money to take care of yourself. Save it and invest it into something tangible. Shebi he has extra money to spare. Hence the reason why he took in another woman. Let him take care of his own. After all, we are women and we should be pampered. Let him pamper the both of you with his money. Gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arábìnrin yìí, ẹ mọ̀ pé tá bá fẹ́ ṣiṣẹ́ kan wọ́n máa sọ pé years of experience, wọ́n máa sọ pé ọdún mélòó ìrírí wo ló ti rí lẹ́nu iṣẹ́ yìí. Àwọn tó ti wà nílé ọkọ gan kódà àwọn kan lè sọ pé nípasẹ̀ ìrírí mi mo lè ṣe àwọn kankan báyìí, mo lè gba ẹni tí ó ṣe ìgbéyàwó, mo lè gbà lámọ̀ràn. Ẹ gbọ́rọ̀ tí arábìnrin yìí sọ, àwọn èèyàn kan wá wò wípé tí a bá wojú arábìnrin yìí dáadáa kò tí lè sí ilé ọkọ. Iṣẹ́ ìwádìí dẹ̀ tún fi múlẹ̀ wípé arábìnrin yìí kò tí sí ilé ọkọ. Pẹ̀lú ọ̀rọ̀ kàbìtì tó wá jáde lẹ́nu rẹ̀ yìí,
mo lérò wípé ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn kan ni wípé o lè fẹ́ ìyàwó bó ṣe wù ẹ́ tí agbára rẹ bá ti ka. Wọ́n fi sí wọ́n ní tí agbára rẹ bá ti ka tó bá ti lè ṣe é tó nírú ní apá kan dá apá kan sí. Mo dẹ̀ lérò pé Hajiya yìí náà mùsùlùmí ni. Mo sọ fún yín pé àwọn kan mú ọ̀rọ̀ rẹ̀ wọ́n mú lò kódà wọ́n fún ní tọ́ǹpọ̀ pé yes ọ̀rọ̀ gidi ló sọ yìí kárí ọmọ gidi. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ṣe bẹ́ẹ̀ wọ́n kọ̀rọ̀ ẹ̀dànù pé kí ni ìrírí tó ti ní nínú ìgbéyàwó ta ní ẹ̀ tó wá ń bá wa sọ̀rọ̀ ìgbéyàwó nígbà tí wò ti ní relationship kan. Ẹ rí pé òun náà sọ ní ìbẹ̀rẹ̀ pé òun ò mọ̀ bóyá òun wà ní in good position láti sọ̀rọ̀ yìí òun náà realize ṣùgbọ́n ó sọ ó gbàgbé pé ẹyin lóhùn tó bá ti jáde kò ní ṣe kó wọn ni. Ọ̀rọ̀ tó mú ọ̀rọ̀ yìí wáyé tájíà yìí fi sọ òun náà ló ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan tó ń sọdọ̀ káàkiri nípa ọ̀rọ̀ relationship tó ní ṣe pẹ̀lú gbajúgbajà òṣèré tíátà Emeka Ike. Àwọn èèyàn sọ́lọ́tọ̀ àwọn èèyàn sọ́lọ́sì ló jẹ́ kí Hajiya yìí náà tún mú ọ̀rọ̀ tiẹ̀ wọ́n ní bóyá Emeka Ike náà lọ fẹ́yàwó kan ní gbogbo bóyá ìyàwó ẹ̀ náà ló ń fìnáàsì ẹ̀ ńgbà náà ṣèbí side story ẹ̀ la gbọ́ àgbọ́ side story ìyàwó yẹn ni àwọn ọ̀rọ̀ yìí fi ń bẹ̀rẹ̀ sí ní yọ síta. Kẹ́tó wo ti Emeka Ike ẹ jẹ́ kí n sọ fún yín ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe oge ẹ ṣe oge níwọ̀n ẹ rárá fi ìwọ̀ntúnwòsì sí oge tẹ́ ń ṣe. Ẹ mọ̀ pé lórí ètò lágbo òṣèré ni mo ti mú ẹnìkan tó sọ pé òun fẹ́ di òṣèré tó náà òun fẹ́ di gbajúgbajà tó sọ pé òun fẹ́ ní window teeth tó bẹ̀rẹ̀ sí ní fi fáìlì tó fi ń fáìlì eyín ẹ̀ láti ní window teeth àpàpàǹdodo ọ̀sán gangan kò bẹ̀rù pé tí ọbẹ̀ náà àbí kan tó fi ń fáìlì tó bá lọ bẹ ní ètè àwádìí pé wò mí wò ẹ́. Lẹ́yìn náà mo tún mú ti gbajúgbajà òṣèré kan Láyídé lórúkọ rẹ̀ tó jẹ́ wípé agídí ló fẹ́ fi wọnú ọkọ rẹ̀. Wọ́n máa bá mi fi hàn yẹn agídí ló fẹ́ fi wọnú ọkọ rẹ̀ nígbà tí ó jẹ́ pé gbogbo aṣọ tó wọ̀ gan ó ti lẹ̀ mọ́ lára pápápápápápá òun rèé. Nígbẹ̀yìngbẹ̀yìn ẹ̀yìn ló kọ́kọ́ gbé wọlé tó wá jẹ́ pé aṣọ náà free lára ẹ̀ dáadáa ní ìrọ̀rùn ló máa bá wọnú ọkọ̀ yìí. Ṣùgbọ́n látàrí pé a fẹ́ ṣoge yìí a fẹ́ dá àwọn èèyàn lọ́rùn níbi tá à ń lọ a fẹ́ jẹ́ kí wọ́n mọ bá a ṣe jẹ́ láwùjọ all eyes on us la fẹ́ jẹ́ kó jẹ́ lọ ṣe gbogbo orú nǹkan wọ̀nyí ẹ wá wo gbà ẹnu tó gbà wípé ìrora ló fi wọnú ọkọ̀ yìí lórí pé a fẹ́ ṣoge. Ṣùgbọ́n èyí tó tún wá fara pẹ́ tí mo ní kí n tètè mú wá sí etí ìgbọ́yín lórí ètò lágbo òṣèré òun ni ti arábìnrin kan àfihàn ṣùgbọ́n ọ̀rọ̀ ló kọ̀ wọ́n bẹ́ẹ̀ wọ́n ní yóò fẹ́ lọ ṣe eyelashes ó fẹ́ lọ ṣe eyelashes ló bá di wípé eyelashes yìí ó yíwọ́ ó di nǹkan míì ló fi di èrò ilé ìwòsàn. Ẹ rí bí arábìnrin náà ló wà ní ilé ìwòsàn yìí lórí pé òun náà fẹ́ ṣe kí ni ó fẹ́ ṣe oge ó bá ṣe bẹ́ẹ̀ ó gbalé àwọn tó ń ṣe makeup lọ ni àbọ̀ òun gbìyànjú láti ṣe fún rẹ̀ ṣùgbọ́n òun tá a mọ̀ nígbẹ̀yìn pé ó ń gbìyànjú láti ṣe eyelashes òun ni ó fi di èrò ilé ìwòsàn báyìí òun lẹ́ ń wò lórí ibùsùn yìí ní ilé ìwòsàn. Àdúrà wa sí Ọlọ́run wípé kójú náà má fọ́ kójú náà má di ìdàkudà kí ìpalára náà má dé bá ojú náà bí a ti lérò lọ. Èyí mo fi ń rọ gbogbo ẹ̀yin obìnrin ẹ dákun ẹ dábọ̀ èyí náà ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tá à ń ṣe níwọ̀ntúnwòsì ẹ má jẹ́ kí a fi gbogbo nǹkan gbogbo ìgbésí ayé wa ká fi máa ṣoge ẹ dábàá máa àníkẹ́ má ṣoge ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ká má sọ ayé yìí di nǹkan míì a lè sọ pé ayé di ayé ọ̀làjú ká máa fojú egbò tẹ́lẹ̀ ẹ dákun jẹ́ kí lè ṣe àríkọ́gbọ́n fún gbogbo wọn pé oríṣiríṣi àwọn èèyàn ló máa ń wo àwọn òṣèré wa bẹ́ẹ̀ pé mo láìkì bó ṣe ojú ẹ̀ yẹn mo láìkì irúfẹ́ stáàyì tó fi ṣe ojú ẹ̀ yẹn mo láìkì ẹ̀ èmi náà máa ṣe ọ̀rẹ́ mi so èmi náà fẹ́ so ló máa ń jẹ́ kí lágbájá ṣe ìgbọ̀nsẹ̀ sára ẹ mú eléyìí kẹ́ mú lọ ẹ dì mú torí a ṣe wúlò fún yín púpọ̀ arábìnrin yẹn tó wà nílé ìwòsàn báyìí òun ló mọ ibi tá ara rẹ̀ kù sí lórí gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ wò àdúrà wa ni pé kárábìnrin yìí kí ìlera pípé kó dé bá àgọ́ ara rẹ̀ tọ́lọ́run bá kó yọ mọ́ lérò gbòǹgàn akẹ́kọ̀ọ́ nípa ohun tí ó ṣokùnfà ohun tó di èrò ilé ìwòsàn báyìí. Ẹ jẹ́ ká wá fi eléyìí kí n fún yín ní eléyìí ẹ mọ̀ pé mò ń sọ̀rọ̀ Emeka Ike ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Emeka Ike yìí òun ló ṣokùnfà àwọn ọ̀rọ̀ tó sodo sáàárín
ìṣẹ̀lẹ̀ náà tó ta sí etí ìgbọ́ Hajiya náà tó fi sọ ọ̀rọ̀ tóun náà sọ síta èyí táwọn èèyàn fi wé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Emeka Ike. Ẹ̀yin wá wò wípé kí ló ṣẹlẹ̀ sí Emeka Ike gangan, ẹ farabalẹ̀ dáadáa. Lórí ètò tá a ṣe kẹ́yìn àwọn èèyàn sọ fún mi pé irú eléyìí ṣẹlẹ̀ àdẹ̀jẹ́ káwọn wò tán. Ẹ wo àǹfààní ńlá kan tún rèé, ókù nìbọn rọ́bà ni kò tí ì bàjẹ́. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ gan ṣe ṣẹlẹ̀ lẹ́nu gbajúgbajà òṣèré yìí, bí ìyàwó rẹ̀ bó ṣe fẹ́ ṣe kí ni tọwọ́ bọ ìgbésí ayé ẹ̀. Ẹ wò ó kẹ́ tó wò ó wọ́n ti ní kí wọ́n má play orin Nàìjíríà mọ́ lórílẹ̀‐èdè Ghana o. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Emeka Ike náà, ká wá ṣe bẹ́ẹ̀ ká wá sọ àwọn tó sọ wípé kí orin Nàìjíríà má di píplé mọ́ ní orílẹ̀‐èdè tẹ̀wọ̀n. Ẹ wò eléyìí. So I really want to touch on a very sensitive thing you said. If you feel free to talk about it, please. Because you did say something that you were going through marital issues and you were being accused of something you were not guilty of. But on the internet space, you never came out to clarify anything. Yeah, it's difficult to clarify yourself because the same people that are bullying you on the internet, they are still there. They're going to say, whatever you say, they were like, no, don't mind him. He's still missing her. Why go ahead, move on? What? They just make you feel like, what's going on? And if you are not prepared to handle it, you'll be crushed. Okay? My secondary school, St. Nicholas College on CMD Road, Magodo, was shut down. Over $480 million naira investment. That year, $480 million naira investment was shut down, and all I had was constant battery. And I was always saying, look, I don't beat this lady. What's going on? I went on air. I was like, come on, I never did. Babe, what's going on? They said, do I? No, but you're a star, you know, they can always manipulate things and all that. So I felt I was gullible until I discovered that she was actually the one behind this whole thing. Some ladies are too desperate for marriage lately. And she actually told me one time that I'm not the marriage type. I didn't understand it. So the young men need to know that there are plenty of ladies that are not the marriage type lately. And they're the ones that get you and I first. The good ones don't show the things, the signs that you want to go to a party with a girl. But these ladies show you everything you want to see. And then when you get into it, there's a lot. So it was depressing to find out that the person you were actually confiding in knows that men were coming to your house and was making calls with them and arranging and discussing this thing. And the resolution was, okay, after it all, blackmailing. I was busy grouping with the blackmail. I didn't know it was much more than that. So my school was shut down. Students were told, go home. This school is shut down. This marriage is shut down. On the same day, I was on air heading for a movie shoot in America. They already knew I was traveling. They were planning it. So I had to do, I was directing a movie and I was going to act in one of the movies. So 2 movies for J&J Pictures in Maryland. So they knew I was going to be away for a while. So they took their time to plan. So I was on air when she rang the bell and all the students came out and said, look, I'm shutting down this school right now. You all have to go tell your parents, put you in another school. I wasn't waiting for it. I came back home to nothing. My property, my house has been moved. Everything in there, because my house is in Ogudu GRA, where I built my own house. But I was staying close to St. Nicholas College in Magodo, because if a student needs attention, I should be able to wake up 2 a.m., 3 a.m. to attend to it and do what I got to do. So they had moved all the properties I have in Lagos. I lost plenty of them, like 80% of my lands, because it was just the bag I traveled to America with that I had just with me. So the documents for those lands were taken? People are bidding on my property and I'm looking at it and I feel myself, because I can't defend what you don't have evidence to. So it was a planned thing. The evidence was taken? There's no evidence, because you came back, they've moved your load out of the house and you can't see any piece, nothing. Your wristwatches, your awards, your pictures with presidents, everything I got as Emeka Ike was gone. It was just that box I went to America with. So connecting with is very, very easy for me.
because you go through a lot of resilience, bottled up emotions, anger, confusion, misconstrued truths, making you feel manipulation, and you never know where it's coming from. Sometimes you want to please this person for the other person, but you don't even know that she's actually manipulating you. So I feel sorry for young men like you, especially. I don't know if you're married. I was asking someone at Aminu Kano airport yesterday. I just came through Saudi Arabia last night. I'm like, I'm sorry for the young men like you that are not married. Because the narrative out there is that it's all about the money. And when they come, they don't like you for nothing. You're just issue. And you must be popular, you must be rich, you must be a very strong banker, a successful man to be a woman beater. No carpenter is on the social space. No bricklayer is a woman beater on the social space. You have to be successful. And there are people like Iyabo Ojo that are there to back them up and say, hey, yes, yes, yes. Kilode, Kilode. Now, your experience as Iyabo Ojo might not be the same thing with that lady, because that could be a criminal. Anybody who interacts with assassins, gunmen, is a criminal, male or female. So we need to understand that the social space is polluted in Nigeria. I'm a resident in Germany. My family also lives in Nuremberg. You don't put everything out there. You just don't go on air and post anything. So when I hear people say, it's my right, your right to abuse me, to give me a wrong image, and sorry is all I get for it, somebody needs to regulate our social space. So you said sorry is all I get for it. Has she apologized? If it was deliberate, there's no apology coming, because there's a lot to cover for. Man, I was haunted like a rabbit. Gunmen were coming to my house. Marksmen. Go to Magodo police post. You see my statements. Marksmen were in my house this afternoon. Oh, 6 men came to my house the other night. Oh, some men came with gun. Not jokes. Then I was after Segun Arinze, because then as a human rights activist, I felt, well, they're coming for me because I'm fighting against them. It was a whole lot of manipulation. Have you gotten your school back? How can you get a school back? What's his name? The Minister of Aviation now. What's his name? That lawyer. Festus Keyamo? Festus Keyamo was to be my lawyer then. He was my lawyer before I became a government man. When he saw the damage, he said, bro, let me know is that word, and move on. Leave the school. It's messed up. Because this is a moral institution where you can be criticized or for being anything corrupt. Parents will pull their kids out. Where you can be maligned or anything being said about bad misbehavior, bad character, whatever shouldn't be mentioned around you as, So I couldn't save the school because parents were already pulling their kids out when the proprietors woke up on the same day I was on air. She sent the Prado Jeep that took me to the airport. And the driver came back. She asked, where is he? See, our guy is on air. He said, okay, get me the assembly bell. And the students gathered and said, I'm shutting down. Get your parents to put you in another school. And it was like a burial scene. Teachers were crying because they don't know where to get the next job. Students were crying because they're going to miss their friends. They didn't plan for it. They weren't expecting it. Yeah. So it was so much of confusion. Then all I got was constant battery. I'm like, what? Kids, do I beat your mother? No, daddy. I built for you in Lagos. It wasn't nothing. Alawade, I built for her mother. In Isoko, 3-bedroom, I built. I trained you in school. I was in Yabatek. My friends, some of them are deans of faculty in Unilag and so many universities. I just took her there, give her admission. And I changed her life. Made her a teacher. Put her into school part-time. They said, this one is pregnant too. You don't feel like jam. I said, okay, that's why we're here. Drive any car you want. The Prado, the Touareg,
Any of the Infinity, any car you want, just have fun. You're a big man's wife. And that's all I got for it. Because I was investing on someone who wasn't investing in me. So you just keep loving, but you don't know if you're really loved in return. So that's the mistake we make as young people. We have found, I'm a material babe, sweet babe, man. It's about getting the girl. But if you not talked about your security, does she like you? You know, so that's just it. So no apologies. She's hiding, running up and down. She saw my post last week. I was like, okay, fine. Someone said it was on I saw a post last week. He said, Emeka is having fun now after his ex with a new South African wife and that and that and that. After he divorced us. I didn't divorce her. I went to make my claim. I didn't divorce. She went to divorce herself. She said, Governor, George, please divorce me. I have to go. I said, Kilo Day, where are you going? I was on my knees. Felix Duke was on his knees. My sisters were on their knees in court. The people that came with her to court were on their knees. Are you okay? What's wrong with you? We didn't understand what was going on in her psychology. But she was so restless. And if you read that, I was always saying she looks. So when you're a lady and you're dealing with gunmen, it gets to a point when they take over from you. So you feel like it's not entirely her fault? She was being controlled. Her fault because she got herself into that corner. I wasn't working with people who take her life. So the moment I start doing that, she know that something could twist. You understand me? Yeah. So it's a whole lot of confusion out there. Even as it is right now, 10 years she's been out of my house. And then last year she came, boom, when I was in Germany, I just went to arrange my kids' papers so they can move on. I shut down my stardom. Like I told you, depression made me, I shut down. Like I had to focus on my family. I noticed a lot of lapses. I said, okay, man, forget the stardom stuff right now. Yeah. The kids. Okay. I was able to bring them out of depression and build them. Yeah. But right now she's in their possession. I don't know where else they are. I can't see my kids for 2 years. They are hiding from me. Their phone switched off. All right. I don't know. So it's a world we are finding ourselves. Yeah. But we know that God will see us straight. Jẹ́ ti gbọ́ ọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti wò ó nígbà tá a kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ tá a mú wá sí ti gbọ̀nyìn tá a mú wá sójú àmóhùnmáwòrán yín ẹ wá gbọ́ dáadáa báyìí kẹlẹ̀ láyè láǹfààní láti analyze ẹ̀yọ̀nà náà ẹ̀ dáadáa kẹ bíbi tọ́rọ̀ yẹn ti ṣẹ̀ wá ọ̀rọ̀ tí arábìnrin Ajiya sọ lẹ́ẹ̀kan wípé tí ó bá jẹ́ ìwọ ló ń fìnáǹsì tó bá jẹ́ obìnrin ló ń fìnáǹsì ọkọ rẹ̀ tó ń fìnáǹsì ìdílé rẹ̀ tọkọ ẹ̀ bá gbé ìyàwó mi wá kò filẹ̀ ohun tó mọ̀rọ̀ yẹn wà rèé o ibi táwọn èèyàn ti ń sọ̀rọ̀ yẹn lọ́tún lọ́sì wípé àmọ́ nǹkan tí Emeka Ike náà ṣe fún ìyàwó rẹ̀ àmọ́ nǹkan tí bóyá òun náà lọ gbé ìyàwó ká máa bóyá ìyàwó ẹ̀gbọ́n ló ń fìnáǹsì ẹ̀ ṣùgbọ́n ẹ wá gbọ́ ọ̀rọ̀ tóun náà sọ lẹ́nu yìí àánú àwọn èèyàn kan ṣe àánú ẹ̀ ó ṣe àwọn èèyàn kan torí pé wọn ò mọ̀ wípé ṣe gbajúgbajà òṣèré yìí ṣó lè lárú kan yìí kọjá lágbo òṣèré mẹ́wàá ń ṣẹlẹ̀ o ọ̀pọ̀ wọn lẹ̀ ń rí ṣùgbọ́n àwọn náà mọbi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀ ẹ rí i pé ó sọ níbì kan lóhun òun ní láti shut down stardom òun gbogbo ohun tó ní ṣe pẹ̀lú gbajúmọ̀ láwùjọ òun láti ṣe kí ni òun láti pátì láti concentrate lórí family ẹ̀ ṣùgbọ́n ní báyìí ńkọ́ ó ní 40 bíi mílíọ̀nù ilé ẹ̀kọ́ tóun ṣẹ̀dá rẹ̀ sílẹ̀ ní Màgódò ẹ̀rí bó ṣe ṣẹlẹ̀ ẹ gbọ́ àwọn àlàyé àwọn ọ̀rọ̀ mélòó mo fẹ́ rántí nínú ọ̀rọ̀ tó sọ ṣùgbọ́n àwọn èyí tó ṣe kókó ẹ gbọ́ gẹ́gẹ́ bó ti ṣe sọ ẹ wo lẹ́yìn fẹ́ bá wa dá sí lórí ọ̀rọ̀ yìí àwa náà ń retí kíyàwó náà sọ̀rọ̀ tó gba gbásùn lọ yẹ kóun náà jáde kó wá fi ọ̀hún léde bóyá irọ́ ni gbajúgbajà òṣèré tíátà yìí ìyẹn Emeka Ike pamọ́ ìyàwó rẹ̀ yìí ẹ jẹ́ ká gbọ́ látẹnu ìyàwó yìí torí èmi mọ̀ wípé bí ọ̀rọ̀ yìí ṣe rìn dé á ti kàn lára kì í ṣe ọ̀rọ̀ ibì kan lọ̀rọ̀ yìí ó ti rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára ó ti pé ọ̀sẹ̀ kan àbí ọjọ́ 5 báyìí ni mo tún ṣe ní kí n wá kéyìn náà lè rí àwọn ẹ̀kọ́ kan dì mú ẹni pé mẹ́nuba Ìyábọ̀ Òjó náà nípa àwọn èèyàn kan wọ́n dàbí Ìyábọ̀ Òjó tó máa gbèsè ẹ̀yìn èèyàn wọn máa ní máa tún lọ mọ́ ẹni pé mẹ́nuba Ìyábọ̀ Òjó èyí ló ń ṣe
ọjọ́ ìbí ẹ òun àti ọmọ ẹ̀ wọ́n ti dára lórí social media káàkiri òun àti Priscilla Ìyábọ̀ Òjó èyí tó ń ṣọjọ́ ìbí wọ́n ti dára ẹ̀yin náà lọ sórí social media lọ wò ó. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Emeka Ike àti ohun tó fojú rí nínú ìtàn ìgbésí ayé ìgbéyàwó rẹ̀ àti ìyàwó rẹ̀ àtàwọn ọmọ. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú gbogbo bó bá ṣe rí èyí náà fi ránṣẹ́ sábẹ́ comment section wa o. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú àwọn olórin gbajúgbajà lórílẹ̀‐èdè Ghana. Wọ́n pera wọn jọ wọ́n ní fáàbàdà àwọn ò fẹ́ gbọ́rin àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn bíi Davido, Burna Boy, Wizkid wọ́n máa ń gba ti orin wọn gan ní ìlú Ghana. Wọ́n wá rí pé àwọn èèyàn kọ tiwa sílẹ̀ wọ́n dẹ̀ ń gbọ́rin àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ló wá di wípé wọ́n kóra wọn jọ o ló bá sọ wípé àwọn fẹ́ ṣe press release. Wọ́n bá ṣe lóòótọ́ o wọ́n ní àwọn fẹ́ gbọ́rin orílẹ̀‐èdè Nàìjíríà mọ́ lórílẹ̀‐èdè tàwọn táwọn bá tẹ̀fẹ́ wá gbọ́ kò gbọ́dọ̀ borí orin àwọn táwọn jẹ́ olórin ní orílẹ̀‐èdè náà. Ẹ gbọ́ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ yẹn. Is that correct? What's that about? We practically grew up together. I was 14 when I had her, so she was more like my younger sister. Saying that she had some mental issues. Is that correct? What's that about? I had depression, max depression. I've been depressed for some years, and it became very worse when I lost my daughter in 2020. And sometimes sorry to hear that. it's well. Sometimes I wake up and you know, we practically grew up together. I was 14 when I had her, so she was more like my younger sister. And my friend, she was my best friend, and I just saw my world crumbled before me. Yes, we understand. I'd lost 3 of my sisters before that time, and each of them had like three children. I'd lost like 3 of my brothers and my father. So after burying all these people, then my daughter, my younger sister that died last, she died in 2018. She was a footballer. She was one of our female coaches. She was one of the assistant coaching on the 19 female national team. And after she died, I thought I was going to be the next. I don't know. But when my daughter died, my world crumbled before me. And then sometimes I see myself for days. I could cry for days. And I've been in and out of hospital. Do you think the experience you've had can give you strength to help other people who might be going through this? Because this is an opportunity, especially when people go through this kind of situation, they use it as a strength to help others who are going through it right now. Definitely. I get DMs almost every day for people. Some people say they want to commit suicide, and I ask them why. After burying seven family members, and my daughter joined the 8th, became the 8th of them. You know what that means? I died 1,000 times, so if I see anybody that is going to say, one of the advice I'll give to them first, talk to a doctor. Okay. I used to get professional help. I used to go to Calabar before now because, you know, Nigeria were very funny. When you say you have mental issue, they just assume that you are running mad. Yeah. It could be schizophrenia, it could be depression, and it could be anything. You understand? Bipolar could be. Ẹ wò ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ mo mọ̀ wípé ẹ ń retí wípé kí n fún yín ní èyí tí àwọn olórin Ghana ti sọ pé àwọn ò fẹ́ gbọ́nrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ lórílẹ̀-èdè wọn ẹ má rí ṣùgbọ́n ibi tá a gbégi sí igi ti wù níbẹ̀ ọ̀rọ̀ tẹ́ gbọ́ tán yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yìí òun ni ti gbajúgbajà òṣèrébìnrin Ada Igbẹyin. Arábìnrin yóò dùn mí dídùn ìrántí olódodo nígbà yìí ó sọ àwọn kan tóun là kọjá nínú ìgbésí ayé ẹ̀ àti bí òun ṣe kojú depression nínú relationship ẹ̀ ṣùgbọ́n nígbẹ̀yìn kíní náà wà padà pa arábìnrin yìí. Ìdí tí mo fi mú wá sí ètí gbọ̀nyìn ni pé kẹ́ fi ṣe àríkọ́gbọ́n kẹ́ rí wípé ohun tẹ̀dá ńlá kọjá nígbà míì a máa rẹ́yìn ẹ̀dá ṣùgbọ́n ó wá kù sọ́wọ́ ẹ̀dá tó ń gbọ́ mi lásìkò yìí má jẹ́ kí ohun tó ń là kọjá lásìkò yìí má jẹ́ kó rí ẹ̀yìn ẹ̀
tó bá ti kó ti fẹ́ gba ẹ̀mí lẹ́nu ẹ fi irú kan bẹ́ẹ̀ kò fi sílẹ̀. Ẹ má yẹ kí n pẹ́ lórí ẹ̀ torí ìṣẹ̀lẹ̀ arábìnrin kò dùn mọ́ mi nínú. Èyí tí màá fi máa filẹ̀ fún yín ni wípé àwọn ọmọ olórin Ghana ẹ dákun ẹ dábọ̀ jẹ̀bù rẹ̀. Ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká gbé ara wa lárugẹ ní ilẹ̀ adúláwọ̀. Èyí tẹ́ sọ yìí ó ṣeé ṣe kó má ní ìtumọ̀ létí àwọn ẹlòmíì àti bẹ́ẹ̀ ni control gbogbo àwọn crowd tí wọ́n wà ní orílẹ̀-èdè yìí láti má gbọ́nrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ẹ máa rí òun náà láàfin máa ṣe ìdágbére lénìí lórí ètò lágbo òṣèré. Òdùnní mímì kì í ṣàmọ̀fólókò Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti gbóhùn ara wa. Ẹ wo eléyìí ibi tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ti sọ wípé àwọn ò fẹ́ gbọ́nrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè wọn mọ́. And let's make it appealing to the masses. This is by drumming it in every other day. If you play foreign music to Ghanaians every time, that's what they are on and that's what they play. So when you go and check Apple Music Top 100 Ghanaian songs, you see foreign music. But that's what they hear on their radio. That's what they vibe to. So that's what rings in their head. So when you want to play something here, they want to play their favorite, they go and play that, and you can't blame such an individual because they've been indoctrinated, if I'm using the right word. So if we want to do this, it has to be strategic and deliberate. Thank you. Blessings to everybody. See, with me, everything I say is brief and short and heartfelt. You know, this is not a blame game. We are not blaming DJs, we are not blaming artists, we are not blaming consumers. It's a step in the right direction for us all in our music and our culture. So play on. Blessings. láti lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ìtòkan ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré. bẹ́ẹ̀ ni lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn ibà pàtàkì táwọn eré oníṣàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa. lágbo òṣèré ní èdè tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀. ẹ wò ó ìgbà tuntun bá bàyẹ̀ ní ṣe bá lẹ gbọ́mi ọkàn tó túbọ̀ kàn òun ní ṣe bá lẹ odò pátápátá ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé. fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160 07038226160 lágbo òṣèré ẹ má mí sí ẹ. Adé lórúkọ mi gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀tìmọ̀bẹ ní mo.